Orúkọ mi ni Aliu Akinola Ayobami, tí mo jẹ́ Mogaji agbolé Abemori nílùú Ìbàdàn ní Agugu ní Bodè Àfin. Mo kí gbogbo ilẹ̀ Ìbàdàn, mo kí àwọn bàbá mi, mo kí àwọn ìyá mi, mo kí gbogbo ẹbí Abemori látòkè délẹ̀. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ kí Olúbàdàn, ọ̀fẹ́ Ìbàdàn, kábíyèsí o. Bàbá wa Ọlálékan Mohood, kábíyèsí o, kára ó le o. Mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn látòkè títí tó fi délẹ̀. Ilẹ̀ Ìbàdàn ó gbé wa o, a ní sàṣetì o. Èmi lọ máa gbọ́ sáṣá mọ́ṣá, ọmọ ọ̀gbọ́yàyà mọ́yà. Èmi ọmọ lálójì ọmọ àpèjọyè sàkìtì wọ̀nyìnwọ̀nyìn lásán ọ̀gbárò ọmọ tó ń tóbi lójú ahun. Ọmọ agbọ́ sáṣá ogun mọ́ṣá, ọmọ ọ̀gbọ́yàyà mọ́yà. Èmi lọ máa búni búni bèkẹ́ wọ̀ndí wọ̀ndí. Ọmọ òṣónú ọ̀gbá àlọ̀, ṣàgúnmọ̀ ṣaṣara, ọmọ arúnirúnni ṣèdí mọ̀rin mọ̀rin. Ọmọ rẹ́ni rẹ́ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn lọ́tùn lósì lókè òkun nílẹ̀ Nàìjíríà ta wà yìí náà káàkiri gbogbo àgbáláyé. Mo kí wọn kúṣẹ́ torí kò rọrùn. Wọ́n ti ń gbìyànjú tipẹ́ bẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ pọ́dún yìí àṣeyọrí ẹ̀ máa jáde. Mo dẹ̀ kí bàbá wa náà, bàbá wa Olúbàdàn, wọ́n kó àṣeyọrí. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ nígbà tí nǹkan yìí ṣeéṣe. Ọlọ́run dẹ̀ sọ pé òun bá wa ṣe ó yanjú. Inú wa dùn gan-an. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run jẹ́ kí ó sojú ẹ̀mí wọn tí wọ́n lè ṣe àṣeyọrí nǹkan náà. Lágbára Ọlọ́run, ẹ̀mí gbogbo àtàlàáfíà náà fi máa lò. Ọlọ́run ọ̀dẹ̀ ní ṣe ní òpin ilé fún wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba àtàwọn tó nílẹ̀ Ìbàdàn. Sọ àmọ̀ ṣàṣeyọrí sí ni o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé, ọmọ Mákindé. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ wọn pẹ̀lú gbìyànjú wọn àti títiraka wọn láti gbìyànjú láti jẹ́ pé nǹkan yẹn àṣeyọrí jáde lórí ẹ̀. Nítorí pé kí ni iṣẹ́ yẹn ò rọrùn. Iṣẹ́ yẹn kéré kọ́, ẹni tó bá débẹ̀ ló lè sọ. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jẹ́ Mogaji Abemori, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn pẹ̀lú àṣeyọrí wọn. Kò ní já sepin o. Ọwọ́ wọn mọ̀ lọ síwájú sí i, wọ́n á máa tẹ̀síwájú sí i. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba.